àsìkò yìí ò yẹn èèyàn mi nílé lóko lẹ́yìn odi ojú kì í mọ̀ mú òmí ni fẹ́ tí kì í mú gbọ́ mí nídìí ọlọ́mọ̀gbà lóògùn àjàkálẹ̀ àrùn kẹrin kiri o mi àjàkálẹ̀ àrùn ò ní jẹ́ kí n tẹ̀rí a mi ọlọ́mọ̀mọ̀ jẹ́ aṣeun jẹ o mi lockdown ní mò ń fa o kò jẹ́ mi lọ́ọ̀dọ̀ ọ̀rẹ́ mi nígbà kẹ̀bí pa mí ìgbà kí mo sáré ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ọjà tí po tí lọ kí mò ń mu tí sí ni mo bá sùn lọ gba kí mo tí àsùn lọ ẹ̀kan ìjọ kẹta mo tó jí mo ṣe jí lọ́rọ̀ ìjọ kẹta mi èyí èdèbò kú èṣe lẹ́gbẹ̀ẹ́ mi èyí èdèbò bá mi gba ti dá mi lóhùn ẹ ọlọ́mọjọ ṣeun jẹ ọlọ́mọjọ ọba rẹ kú sí ìjọba lọ́rùn ìwọ ìjọwé amutí mo gbó sínú rẹ mi ha èyí èdèbò mi mẹ́ẹ̀ mọ ọ̀sẹ̀ mo tí igbó sínú tí mo lọ́mọjọ mi ṣì jẹ mo lọ́mọjọ mi jẹ ká pa mí mi ọlọ́mọjọ mi ṣọ̀rẹ́ ní mi ò bilé pa mí kọjá mi lọ́ọ̀dọ̀ rin ọ̀kan dẹ̀ bú tí kò mí kì mọ̀ mú àyí ọlọ́mọjọ ọ̀pá rẹ kú sí ìjọba lọ́rùn ẹ ọlọ́jẹ ò ya lóore o mi ò mú gbó sínú tí fọ́ṣun kó pa ọ́ bẹ́ẹ̀ nínú ló ṣe àjẹ́ mi ọlọ́mọjọ ṣọ̀rẹ́ ní mọ̀mọ́jọ́ àṣẹ̀rìn ọmọdé sí o ọmọdé kéé bọ̀ yín èèyàn mi.